ìyá àgbà níbo ló dà pẹ̀lú kòkòrin àti tọ́kì lọ́wọ́ ṣé ẹ mọ̀ pọ́run lẹ́wà yìí. Áńgẹ́lì ó mà ṣeun, mo mọ̀ pé mo ti fẹ́ kú tẹ́lẹ̀ kí n tó gbé tọ́kì lè ná, ṣùgbọ́n mi ò mọ̀ pọ̀ máa yá báyìí. Nígbà tí mo sì ti kẹ́ran sọ́bẹ̀ tó ti jinná ni mo bá ní kí ìyá gbé nǹkan mi lọ́wọ́ kí n má tanra mi jẹ nítorí lóṣì ni Múkáílà. Bólúwẹ̀ bá pẹ̀yìn dà báyìí, tọ́kì ní ọkọ̀ gbéró kọ̀ọ̀kan jẹ. Bó ti wà ń kó ṣàṣọra ṣe ni kó má lọ pa màálù olórí burúkú kan kó rò bóun fira òun ṣe yẹ̀yẹ́. Èmi tí n ti yáwó lápò tí n ti kó ṣéǹjì lọ́wọ́, wọ́n á san gbèsè mi, wọ́n á fẹ́ bọ́lé ayé. Áńgẹ́lì ẹjọ́ bẹ́ẹ̀ bá nírò pẹ̀lú mi pọ̀ jù, ẹ jẹ́ kí n máa lọ kẹ́ fún mi rúùmù tèmi ní àbíbó ni iṣẹ́ owó wá ṣàmọ̀ tó ká lọ́rùn rẹ̀. Jésù gan ti ń dúró dè mí látàrí, kò gbọ́dọ̀ gbọ́ pé ń bá mi rojọ́ wẹ́wẹ́ báyìí. Party after party, party after party.